Yẹn wá gbé wọlé. Ẹ wá ní àgbò funfun àti. Àgbò funfun so ọ̀tún ni nǹkan tó ń pè ní ọ̀tún so àgbò fún ẹbí ló máa gbá sí so ọtí yẹn wọ́n á fi wúre òbí wọ́n fi wúre bí orí àwọn àgbò yẹn. Wọ́n fi kọ́ yẹn. Wọ́n ṣe ń dìke lọ. Bẹ́ẹ̀ni. Káwa tó dáyé kan tó bí bàbá wa kan tó bí bàbá wa. Bọ́n ẹ ń ṣe náà nìyẹn. Wọ́n tó tún bí ṣe wọ́n lẹ̀ mọ́ àrògì báyìí wọ́n máa pọ̀ bó ṣe rúbọ rẹpẹtẹ lọ nìyẹn. Ẹ̀wọ̀n díẹ̀ yẹn. Ẹ̀wọ̀n yẹn. Ok, òun nìyẹn. Ọtí yẹn dà kàkà síbẹ̀ kàkà ń ṣàdúrà fún gbogbo àwọn omi tí. Ó ti gbẹ. November ló máa tó rọ́ padà. November ni wọ́n ní November. Ǹjẹ́ a mú lásìkò kan lówó lásìkò tó wà nínú ìsọpẹ́ ilé àwọn ọmọ tó wà wọ́n lè lọ sùn láti lásìkò. Àmọ́ kára fún ọtí náà. Àwọn ọmọ yín àwọn ọmọ yín ló wá wọ́n wá ṣẹ̀ṣẹ̀ Yorùbá wọ́n wá gbọ́ ọ̀rọ̀ nípa yín àwọn ò mọ̀ tó bẹ́ẹ̀ o ìwọ̀n bá tá a mọ̀ ń pa ẹ̀ ká sọ fún wọn. Òróǹnà bẹ́ẹ̀ ṣe wá ṣọ́ wọn délùú ìláyọ̀ àtàlàfíà ẹ̀jẹ̀ kan pa àdúgbò kọ́kọ́ wọn má làásídẹ́ǹtì o. Bí yẹn bá burú o lágbọ́n ọlọ́ àwọn tí wọ́n dàgbére kọ́ mọ̀ bí tí wọ́n lọ. Ṣé kẹjẹ kálákà wọn ṣe po kọ́ wọn dayọ̀ kí wọ́n dùn kára wọn lè kọ́ mọ́ láàrẹ̀ ojúmọ́ tì wọ́n. Níwọ̀nba ni ìjọba pé ara ṣe gbèsè o. Wọ́n ní ìtì ṣe pẹ́. Díẹ̀ ní kò fẹ́ mi o, ìjọba tí mo lára ìṣe díẹ̀ o.